Tiwa Tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tiwa Tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ọpẹ́ ọpẹ́ olóore. Tiwa Tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ògo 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 iye. Tiwa Tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Olúwa ọba ló dá wa sí. Tiwa Tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ẹ̀yin ènìyàn mi gbogbo láti Nàìjíríà títí dé diaspora, a mà dúpẹ́ mọ̀ ṣeun o. A mà dúpẹ́ o. Olórí àdáadáa àdárèrè àrè. Àìsùnrìnrìn gbogbo abiyamọ kọ́mọ jábẹ́ lábẹ́rẹ́ iṣẹ́ wọn kọ́ ibà gbàdúrà sí gbogbo ìyọmọ kan gbé lọ lẹ́kìtì. Adúpẹ́ o, ìní sọmọnù ìgàn ní sọnù kìdínápà ní gbẹ̀yìn ní láàrin fẹsẹ̀ sí o, ìní rìn yé bí pọ̀nà lórúkọ Jésù. Ayọ̀ká bẹ̀rẹ̀ ọdún ní alájà o, ìṣàmì àdúrà o, bí wọ́n bá ti gbé kọ́ ní bàbá wọn gbé àgbèsè ìkúlẹ̀ ọ̀nì òun ìbá wọn ìṣàmì àdúrà. Ìyẹn ọmọ kan gbé lọ lẹ́kìtì, àdúpẹ́ o. Àti rí nǹkan àyíwá o, Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété. Àti rọ́mọ àyíwá o, Èkìtì kété. Ènìyàn tí a fúnra díyẹ sí tó fẹ́ gbódìdí ẹran lọ́wọ́ rí láwọn Fúlàní o. Ọlọ́run ó ṣe o, gbà á lọ́rin o. Èkìtì kété. Àti rọ́mọ àyíwá o, Èkìtì kété. Mo dúpẹ́ o, gbogbo ìyá abiyamọ ayé, ìyá abiyamọ ọ̀run, ọ̀rọ̀ ní àdáyọ o, ìní sọmọnù o. Ìyìn Èkìtì jákèjádò àtòǹdó gbogbo lágbègbè èmi dáko o, èmi dáko gbogbo Fúlàní ìyẹn pé jí ọmọ gbé ilé ọkọ nínú gbóòní ìmú gbóòní dáko kédo gbogbo ńlá kì í bá gbé síbẹ̀ kọ́bà kì í bá kọ́ bá ti jẹ́ òtítọ́ rẹ̀ ni o. Yẹ kí kò gbóòní àlébẹ̀ kẹ́sùn kò gbóòní ṣe ẹjọ́ ẹ lọ fi gbóyè dá oko ẹ fi dá oko kẹ́ fi gbé iṣu kẹ́ fi gbé èlùbọ́ kẹ́ fi gbé gbogbo nǹkan lálálálá ẹjọ́ àní sọmọnù eléyìí tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ mọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ tó gbé lọ ògo yóò ní wọlẹ̀ Ọlọ́run á mú yín lára lé lórúkọ Jésù gọ́fúnà wa. Ẹ ṣé o, àdúpẹ́ o. Ẹ wá bá a dúpẹ́ lọ́wọ́ ìran Àmọ̀tẹ́kùn ọpẹ́ olóore àdáadáa àdárèrè àrè. Ìyá Àmọ̀tẹ́kùn ni ẹ gbìyànjú o. Ìbá arọ yẹn Àmọ̀tẹ́kùn ni ìbá arọ lágbára o. Ọṣẹ gúdù méje àti yá mẹ́fà ni Àmọ̀tẹ́kùn níṣe o. Ìbá dúpẹ́ lọ́rin o gọ́fúnà Èkìtì. Ìbá arọ Àmọ̀tẹ́kùn lágbára ìbọn sakabula ìgbà lọ́yàn Àmọ̀tẹ́kùn o. Ìbọn dúróònù àbí ká pé orúkọ ìbọn nílànì ẹ lọ gbé fún wọn kọ́ máa fi ṣiṣẹ́ tó ní kìbí ẹ̀rù ní bá wọn ẹjọ́ ẹ ṣé o. Gbogbo ẹ̀yin abiyamọ nínú gbogbo àgbáyé tẹ gbàdúrà Ọlọ́run irú gbogbo lábúrú báyìí kò ní kàn yín o. Ayọ̀ lẹ máa rí lórúkọ Jésù lórí àwọn yín àṣẹ ti gùn ó ti rí bẹ́ẹ̀ ni.